Psalm 121. Mi o gbe oju mi sori oke won ni. Ibo ni ran lowo mi o ti wa. Ona to ti eru pe ona lila nibe ibi to ti e ti reti iranlowo bo fu eyin te sami e gba iranlowo lati ah mi Jesu Jesu ona ti wo ro pe o lila ila ni mo ti Jesu o sei la mu awe wa si dani duro mo ti o ni de John 22 ti awe yen de 22 de Fin ton se le bayi ko sami Oluwa ran mi si o laaro yi oni ni ojo isegun Iran lowo ni bi to foju iran lowo si Ore ni bi to fokan ore si Si agbara sami ke de fi ranse si awon eyan yin Ore ma la lewu lati Ah ha mi je Ibi to fin ton ni ma so niyan o Ibi to ti expect iranlowo. Ibi to ti expect ya. Ibi to ti reti ore. Ibi to ti reti ojurere. Ibi to ti reti eto. Ibi to ti reti letter yi. Ibi to ti reti anu. Lodo eni to mo, atodo eni to mo. Ibe ni bi pe lo kore ibi te o se si. Yes sir. Ibi to ti reti anu e wo wa ninu orun ago meji la po jade e mo ra se si o oluwa ti wa ti emi e wa ibi to foju anu si ibi to foju ran lowo si o ma jade la ah mi je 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 Olore kan Jesu to ma yi ipo re pada. Olore kan
so ma change your enu e bo ba sami e lo pade ha mi jesu ba sami e lo pade ha mi jesu e ma pade ha mi jesu enikan le yan pade te yan fi sori bi esa enikan de le yan pade ti igbe yan fi yi pada eni ti wa pade ti nkan fi change fun o ti nkan fi yi pada fun o under 24 hours laarin ago meji la osan yi si ago meji la ago kan ni osan ola ojo anu mo fe gba eri lenu re bi enikan ba sami loruko ojo se ma pade ara ha mi je ororo mo lo lana omi na ni lo leni bi omi ba bale han ni pa yes sir iran mi o ni bale ko ma ni pa yes sir bi omi ba ka aye lara aye gba itura yes bi omi ba kan ile irugbe ile a jade amu esu re jade o ngogbo ti o sise ma lara e o ngogbo to ti da sele e gugu to ti da sele sise to ti da sele mo fi omi se ma je mu won ma ji pada ha mi jesu gugu to ti da sele lara e gugu to ti denu kole lara e gugu ti o sise ma lara e ogo ti o sise ma lara e iseda ti o sise ma lara e bi mo ti da omi sori apata o ma bere si ni ah mi jesu Mo da omi le olorun ni bi to wa. Mo ba ro mi wona tu ori. Mo da omi e si olorun bi to wa. Ara ma tu o. Ah, mi Jesu. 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 Gbogbo ti o si se mo. O bere si ni sise. Ah, mi Jesu. Wari anuba. Ah, mi Jesu. Wari anuba. Ah, mi Jesu. Oju oni ti. Ah, mi Jesu. Ase ma je mu awe yi. O ma sise lori. Ah, mi Jesu. Ase ma je mu awe yi. O ma sise lori. Ah, mi Jesu. Ase ma je mu inu awe yi. Ta tun wa ni ose ajodun. Mo ran ase so. O ma sise lori Friday ni press night. Sunday ni ajodun. Make sure fi video iranse si awon eyan eyin te wo tana e je eyan mi Jesu mo gbagbo pe opolopo ni eri mo gba eri kan ni ale ana eru olohun ba mi mo gba olohun gbo fun eri ti e na Friday ni press night yi wa nibi en kan ni lodun 12 hours lati 6 irole Friday wo 6 aro Saturday ni on the 25 osu yi Friday ta fe mu Sunday ni ajodun wa ajodun odun kefa Agbala Gabriel wa ni eri ami Jesu onisi ayo ma je ami Jesu o de rogo ami Jesu olopo nbere pe daddy abe fi nkan ranse amo ba se ma se o ba fe fi nkan ranse si wa mo ti e be kan nkan ra ororo park si ori oke mo de be kan nkan ra bottle water park si ori oke now Olorun le lo won na fun ajodun ya bi press night yen aka number to ma lo oni 423 6444 085 aka number to ma lo ni 423 6444 085 once again aka number to le lo lati fi da si onkohun papa ajodun ose yi oni 423 6444 085 Zenith Bank. Zenith Bank. Gabriel Demola Musa ni wa banbe. O ni oju ayo. Ami Jesu. Ene kan daddy mo fe pe yin ka gbadura fun mi. Number kan soso to ma pe si 0705490751. Once again. 0705490751. Tan ba beere owo lowo e ninu message emi ko o tan ba chat e ko lo so orphanage emi ko o
tan ba tin bo cha tan soro wo emi ko o tan ba lawon fe ran lowo tan ni ko mo wa na emi ko o make sure ko ba mi soro na ko to so ko un mo wa lo se te ko wa ni mo ma send owo so ba ni kan mi ni de olo e ni oju ayo ki video yi ran se gbogbo eyin te sami aju aye gba ah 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 Thank you.